Òṣòlé ẹ má bínú mi àjèrè kiri inú gbòmí sí o àjèrè àjẹ́lé ẹ má bínú mi àjèrè kiri inú gbòmí sí o àjèrè. Èmi náà ni o, èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, àbúrò yín, Omilani Olúdáre Àrẹ̀mú ọmọ Àdùbí, like father like son, ọmọ bàbá tó ń pè léegun létí ń lo ẹlẹ́rẹ́ Àdùbí. Òòṣà ńlá ni mí tí ń gbélé tí ń fọhùn ẹlẹ́rìn àgbélémọ̀ ohun tó ń ṣe lóko. Bẹ́ẹ̀ ni o Àrẹ̀mú eléèmọ̀ ṣìgìdì mo tún dé padà sórí ètò létò yín ní ìkànnì wa ọgbọ́n àgbà. Bẹ́ẹ̀ ni ní abala ọ̀rọ̀ ìṣítí, orin tí wọ́n fi wọlé lẹ́nìí wọ́n ní ìlú Ìlọrin kì í ṣèlú jàgídíjàgan. Ìlú Ìlọrin wọ́n ní èé ṣèlú fìtínà fa, ìlú tó jìnnà síná, ó jìnnà síná ẹ̀dínmú, ó súnmọ́ àlùjọ náà. Ìlú Ìlọrin ni bá a ti bá nu àtijọ́ àlàyé ti dáyé o. bẹ́ẹ̀ ni ẹ wò pé kí ni bàbá ọgbọ́n àgbà tún gbé dé lórí ètò tèní. Bẹ́ẹ̀ ni o, ẹ mọ̀jọ́ yà yín lẹ́nu, ẹja ṣe kọ́mọ kóbó lórí ọ̀rọ̀ tó ń jà ròyìn, fídíò kan tó ń lọ lọ́tún tó ń lọ lọ́sì lórí ayélujára. Ìṣẹ̀lẹ̀ ńlá tó ṣẹlẹ̀ nílùú Ìlọrin ni o. Ẹ̀yin mo ní kí n sáré dá sí ní ìṣẹ́jú àáyá gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Bẹ́ẹ̀ ni ògbẹ́nu tán o, ó ṣe mí kàyéfì, kódà omijé ṣojú mi ròrò. Ẹ̀gbọ́n náà gẹ́gẹ́ bá a ṣe wo fídíò yìí, ó bani lọ́kàn jẹ́ jọjọ o, ó bani lọ́kàn jẹ́. Kí ló ṣẹlẹ̀ gangan ní ayé tá a wá wà yìí? Kí là ń lé tá a bá lórí ọ̀rọ̀ àáfàá kò lọ́rùn sí ọ̀dọ́mọdé àáfàá kan tó ṣekú pa ọ̀dọ́mọdé ayábìnrin rẹ̀, ẹ̀yún àfẹ́sọ́nà rẹ̀. Gbogbo yín lẹ wo fídíò yìí, láì ṣalápatà ẹran, ẹ̀rù bà mí o, omijé bọ́ lójú mi gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Nígbà tí mo gbọ́, ó dùn mí jọjọ. Mo wá gbọ́ fídíò yìí, mo gbọ́ dáadáa, mo gbọ́ nǹkan tí Shehu Al-Habib ní ìlú Ìlọrin tí wọ́n sọ. Wọ́n sọ̀rọ̀ gan o, ó dùn tó wá bọ́ ọ̀rọ̀ yìí mu rèé o. Ẹ jẹ́ n sáré lọ sínú Bíbélì àwọn bàbá wa kí n mú àyọkà kan bẹ̀, èyún fáàsì kan. Bẹ́ẹ̀ ni ìwòrì méjì òun ló bọ́rọ̀ yìí mú o. Bẹ́ẹ̀ ni wọ́n lé mi ò kánjú, ẹni bá ń kánjú ẹni ó mọ̀ lọ. Bẹ́ẹ̀ ni o, èmi ò kánjú, ẹni bá ń kánjú ẹni ó máa lọ, torí bàtà ò ní fi ẹlẹ́sẹ̀ lẹ̀. Bẹ́ẹ̀ ni ẹ jẹ́ ń dá lé ń bẹ̀ hùn, ẹ ṣàmọ̀kẹ́ ni ajá bá wá òun ní bá relé. Nígbà tí mo wo fídíò tí bàbá Shehu Al-Habib tí wọ́n ṣe, wọ́n sọ̀rọ̀ gidi gan. Mo wá wò pé bẹ́ẹ̀ ni, àmọ́ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, gẹ́gẹ́ bí ìlànà táwa ń tọ̀, ẹ jẹ́ kémi náà sọ nǹkan kékeré kan. Bàbá sọ̀rọ̀ gidi, wọ́n yànnàná ẹ̀. Bẹ́ẹ̀ ni o, bá àfáà àdánù ṣe wà ni wòlíì àdánù wà, ni babaláwo àdánù wà, lóníṣègùn àdánù wà o. Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni wọ́n rí sọ gidi. Àmọ́ nǹkan tèmi rí ń bẹ̀rẹ̀, báwo lèèyàn ṣe ń gbé orí tiẹ̀ sọ́rùn tó dẹ̀ wò orí olórí ṣùṣùn tó sì bẹ̀. Ṣẹ́ni kó gbẹnu tán, kódà kọ́ mọ́ gégùn fún un, ó ti gégùn fún rẹ̀. Kí là ń lé nílé ayé yìí tá a bá ògbé orí olórí dànù láti ṣe oògùn ọlà, láti máa dán lọ́wọ́ ara rẹ̀. Èyàn ń gbẹnu tán o. Ẹ wò ní ìlànà táwa wà, gẹ́gẹ́ bí mo ṣe ń sọ, ògbólógbò oníṣègùn tó yanrantí bàbá tèmi
wọ́n jẹ́ òye wa pé kò dìgbà tó o bá gérí èèyàn, kò dìgbà tó o bá mú èèyàn tó o bẹ̀rẹ̀ sí lò kó tó di pé o do ìṣègùn, kó tó di wípé o bẹ̀rẹ̀ sí wá ṣe nǹkan tọ́mọ aráyé ń ké pè ọ́. Kò dìgbà tó o górí èèyàn tó o fi ṣoògùn ọlà kó tó di pé o lówó lọ́wọ́. Ẹ gbọ́ mi yé, torí àìmọye ọ̀nà ló lè gbà tó o bá fẹ́ ṣiṣẹ́ ìṣègùn. Àìmọye ọ̀nà òun ló lè gbà ó tó o bá fẹ́ ṣáájò sára rẹ. Torí Elédùà gan òkú ájò, ó dá ewé, ó dá egbò fún lílo àwọn ọmọ Ádámọ̀ ni. Ẹ wò mí, kò pọn dandan rárá, kódà kò dùn ún gbọ́ sétí, nítorí pé inú obìnrin gbogbo wa ti jáde. Èyí ṣe tí ẹ̀dá wa máa pa ẹ̀dá ẹgbẹ́ ẹ̀ lẹ́kún. Èyàn já sí pé ènìyàn, ẹ jẹ́ kí ènìyàn ó nísinmi. Ẹ wò ó, kí ló dé táwọn bàbá wa ṣe ń lo orí egún, orí èrè, orí àkàlà, orí erin, wọ́n fi ń ṣàwọn sólẹ̀ tó sì ń jẹ́, torí wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tẹlẹ́dùà ni. Àmọ́ ó faṣẹ́ ọ̀hún, tewé àtegbò ọ̀hún, ó fà láwọn bàbá lọ́wọ́. Èyún làwa mọ̀, èyún náà fi kọ́ wa. Àmọ́ ẹ wá wo àáfàá lùsì, ọ̀dọ́mọdé tí ń kánjú wówó. Tọ́lá bàbá lá kánjú wówó, ogun ní bá wọn lọ. Ẹ wò ó, ń tèmi rírè, káyé bá máa di rúdurùdu, ẹ̀yin ìjọba láàké sí o. Ẹ̀yin ìjọba Kwara State, tí n bá ṣe mistake, Ìlọrin tá à ń wí under Kwara ló wà. Èmi mọ̀ ń pariwo human rights, human rights. Ìta sọ́njọ́ kìíní àná, adúpẹ́ pé ìjọba Ògùn State bá wa dá sí. Ó kàn yín Kwara ń báyìí. Ẹ jọ̀ọ́ ìdílé tọ́rọ̀ yìí ṣẹlẹ̀ sí, ẹ jọ̀ọ́ bá a ṣe dùn wọ́n nú tí ìdájọ́ òdodo ṣẹlẹ̀. Ẹ jẹ́ á gbé ìgbésẹ̀ o, ẹ̀yin ìjọba wa. Ìyà ò gbọ́dọ̀ jẹ wọ́n gbé ìdílé àwọn arábìnrin yìí o. Bẹ́ẹ̀ ni, nítorí wípé kò yí sí o, gbogbo àní fojú sunkún ọmọ. Ìdílé tó ṣẹlẹ̀ sí, k'Ẹlẹ́dùà kó ṣe kíni, ó bá rọ̀ wọ́n lójú. Ẹ̀bẹ̀ lábẹ́ ẹ̀yin ìjọba wa, ẹ jọ̀wọ́ ẹ bá wa ṣe ìdájọ́ òdodo lórí ọ̀rọ̀ yìí, torí kí ìwà ìbàjẹ́ lè dópin nínú ìlú wa, kí ìwà ìbàjẹ́ lè dópin lórílẹ̀ ayé. Bó ti jẹ́nu o, èmi fi ń yé yín wípé lóòótọ́ gẹ́gẹ́ bí àáfàá Shehu Habib bó ṣe sọ, kò dára rárá kẹ́dẹ̀ ó máa pa ọmọ ẹgbẹ́ ẹ̀ jáyé. Ìlànà bàbá wa náà tó ń ṣèṣègùn, tó ń ṣe fá, tó ń ṣadáhùn ṣe, kò fààyè gbà o, kò fààyè gbà rárá. Nítorí wípé orí kan náà gbogbo wa gbé wálé ayé. Orí kálukú tó gbé wálé ayé, ǹjọ́ wá ṣe é ṣe kẹ́dà kan wá wò ṣùṣù kó sì ibẹ̀ kó lóun fẹ́ fi ṣoògùn ọ̀la. Ogun ọ̀hún ò ní jẹ́ àti ẹ̀dúpẹ́ wípé àṣírí rẹ̀ tú. Ọ̀kọ̀ọ̀kan èjèèjì àwọn tó ń ṣerú nǹkan báyìí, àṣírí wọn bẹ̀rẹ̀ sí tú o. Kí Elédùà wo ọlá ọjọ́ òní, àwọn onílẹ̀ tí wọ́n faṣẹ́ à ń yíwọ́ padà ń ṣèṣègùn yìí lé wa lọ́wọ́, wọ́n máa tú àṣírí àwọn tó bá ti ń ṣe ìwà abí yìí. Mo wí tèmi, ọkàn mi mọ́. Omilani Olúdáre Àrẹ̀mú ọmọ Àdùbí, like father like son, ọmọ bàbá tó ń pè ní eégún létí ń lọ ẹlẹ́rìí Àdùbí. Òòṣà ńlá ni mí tí ń gbé létí ń fọhùn ẹlẹ́rìn. Àgbélémọ tó ń ṣe lóko, Àrẹ̀mú eléèmọ̀ ṣe gidi. Ẹ wò mí, èmi náà ni o, àgbà king of ẹlẹ́rìí Àdùbí land. Ẹ ṣe bẹ́ẹ̀ ti ṣe bẹ́tò mi lọ. Ẹ jáfe yìí kọ́gbọ́n o. Ẹ̀yin obìnrin, ẹ̀yin ọ̀dọ́mọdé bìnrin wa ò dọ́wọ́ yín o. Ẹ fèyí kọ́gbọ́n o, torí ọ̀rọ̀ ọlọ́rọ̀ náà ní a fi ṣàkàwé. Ẹ fèyí kọ́gbọ́n, ẹ fèyí ṣàkàwé. Bó ti rí nù, àní rárìn nù, àní rárìn rà. Ẹ ṣe púpọ̀.